Yes. Go and get me water. Waiting to your hand. Energy drink. Go and get it yourself. Say what my you like by. And you take waiting you don't achieve. Arizona. Are you normal? Talk to me when you achieve something. Jesus. What? Yeah! Raise up your hand. Okay, already. What's going on? If you talk too much, yourself will join. Afro pop. Saidi mi. Àwọn daddy ẹ ni. Okay. Erasa. Ẹlẹ́mọ̀. Ẹ pẹ̀lẹ́mọ̀. Ẹ kú ìtọ́jú wa mọ̀. Daddy, ìyàwó mi nìyẹn. Ẹ pẹ̀lẹ́. Ẹ kú ìtọ́jú wa mọ̀. Inú kòkò dúdú lẹ́kọ̀ọ́ wọn ti jáde. Bí ẹ bá lè lo mẹ́ta tẹ́ bá rí fẹ́nífẹ́ní. Ẹ ní mọ bí ó ti jáde. Irú ọ̀gá Saidi yẹn ló gbọ́ sọ pé Mọ́ládùn. Kí ni ìtumọ̀ yìí tó sọ yẹn? Irú ẹ̀kẹ́ lòmíì ó ṣe fẹ́nífẹ́ní yóò pè yẹn fẹ́nífẹ́ní náà ní òbí. Bẹ́ẹ̀ bá rí wọn àwọn èdè sọ pé wọ́n ní abirú ọ̀gá Saidi. Ẹ dákun tí ń bá bẹ́ o ẹlẹ́wọ̀n tá làwọn. Àjọ ń gbénu lẹ́ńpì ni. Wọ́n wà lẹ́nu tọ́jú. Kò sí wọn tó ṣe. Gígé kọ́ gígé mú kan ti ń jà lójú. Oríṣiríṣi ọpọlọ ló wà. Tòkunbọ̀ ọpọlọ wà. Èyí tó sì lò Nàìjíríà náà wà. Àmọ́ orí ọpọlọ tiwọn ti Nàìjíríà. Ẹ dákun kílẹ̀ jẹ kílẹ̀ mú látàrọ. Wo èmi ò tiẹ̀ lè jẹun kan mọ́ bá àfi tá a máa ṣoúnjẹ fún ọ̀hún dáàdi. Ẹ má bọ̀rọ̀ jìnnà kò kílẹ̀ sọ bẹ́ẹ̀ gan máa ń lé. Kò sọ bẹ́ẹ̀ báwo? Kò sọ bẹ́ẹ̀ nulẹ̀ yìí. Kò sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n á pa ọdún. Ẹ tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi náà ò jẹun. Àmọ́ gbogbo nǹkan tá a jẹ lọ́hùn nígbà tí mo ti ya bí àwọn ọmọ ní Mexico gbogbo ẹ̀ ti dà lára mi. Tí n bá rí fùfú àbí kẹ̀kẹ́ súùkù